Ẹ̀dá sunkún, ọ̀run ń dùn, ilẹ̀ ń gbóná nígbà tí Koleoso dé. Ọmọ òṣogbe mi, èmi tí kì í bẹ̀rù òjò. Koleoso, ọmọ ràbọ̀ ìdílé Ògún, ẹ̀jẹ̀ ń yọ ní ọwọ́ rẹ̀ bí náírà. Ohun tí ó sọ ló ń ṣẹ, ẹ̀mí ọ̀run bẹ̀rù orúkọ rẹ̀. Koleoso, ọmọ aráàgọ̀ ìdílé Ògún, ẹ̀jẹ̀ ń jó ní ọwọ́ rẹ̀ bí náírà. Ohun tí ó sọ ló ń ṣẹ, ẹ̀mí ọ̀run bẹ̀rù orúkọ rẹ̀. Koleoso, born of the house of war, blood burns like thunder in your hands. Whatever you declare comes to pass. Even the spirits fear your name. Koleoso, ẹ̀mí ogun tí yó, òrìṣà ń sáré kí wọ́n má bàa rí. Ọmọ òṣogbe mi, ọ̀rọ̀rùn ọ̀wọ̀ ọ̀rọ̀rùn, iná ń jó òru ìléru. Koleoso, blazing spirit of war, even the gods flee your path. Son of Osogbemi, God among gods, fire burns, sky spin, earth shakes. Àwọn àjogúnbá àpájùbọ́n orúkọ rẹ̀ ń dáwọ́ nulẹ̀, ojú rẹ̀ bí òòrùn dòńtò. Ọ̀rọ̀ rẹ̀ ń pa ayé mọ́lẹ̀. Nígbà tí ó bá ké, ẹ̀mí ọ̀run sáré. Your power never sleeps, your command never ties. When you roar, the spirits of heaven scatter. Koleoso, ẹ̀mí tí kì í ṣàkúfọ̀. Ọmọ òṣogbe mi, òkúta aláìfi ẹ̀rù, ọ̀run kún fún ìró rẹ̀, ayé ń fọ́ lójú orúkọ rẹ̀. Koleoso, spirit that never falls, son of Osobemi, the stone that knows no fear. The heavens roar with your voice, the earth trembles at your name. Koleoso, ọmọ òṣogbe mi,
kábíyèsí. Ẹ̀dá sunkún, ọ̀run dùn, ilẹ̀ ń gbóná nígbà tí Koleoso ń dé. Ọmọ oṣó gbé mi, èmi tí kì í bẹ̀rù ọjọ́. Koleoso, ọmọ àgọ́ ìdílé Ògún, ẹ̀jẹ̀ ìjọ ní ọwọ́ rẹ̀ bí nàárà. Ohun tí ó sọ ló ìṣe, ẹ̀mí ọ̀run bẹ̀rù orúkọ rẹ̀. Ẹni tó bá wo sinimá Koleoso láti apá kìíní títí dé apá kejì àti apá kẹta sinimá yìí títí tó fi dé orí apá kẹrin, ìkarùn-ún àti ìkẹfà tó ṣẹ̀ṣẹ̀ jáde lọ́wọ́ yìí, yóò mọ̀ pé ìtàn náà dá lórí Oṣógbèmí àti àwọn mọ̀lẹ́bí rẹ̀ tọ́mọ rẹ̀ ń jẹ́ Koleoso, Oṣóbọ́lá àti Efun. Ojoojúmọ́ wọ́wọ́wọ́ ní nílé Oṣógbèmí. Ṣó o mọ̀ pé Koleoso ti di ṣíṣe fíìmù báyìí? Tètè tẹ subscribe kó o lè tètè máa rí notification tó bá ti ń jáde tó ń balẹ̀ gìjà sí Iteledicon TV. Wàá máa gba notification bí pápápá bí ó ti jáde. Tètè tẹ subscribe button pápápá o. Ọ̀dájú ẹbí ọ̀dájú, bá a ṣe wá rí bó ṣe ń lọ yìí nínú apá kẹfà, gbogbo wa la mọ̀ wípé Osùn sá lọ tí wọ́n sì jí dígí Koleoso tí wọn ò jẹ́ kí ó fi wo ibi tí wọ́n sá lọ. Ṣùgbọ́n nínú apá kẹfà yìí láti rí wípé Osùn bímọ ṣùgbọ́n ó ṣàìsí pẹ̀lú. Wọ́n fẹ́ sọmọ lórúkọ, ọjọ́ náà lọ́mọ dàgbà, ọjọ́ kan yìí náà lọ́mọ ń sọ̀rọ̀. Àwọn àáfàá gan fi eré bẹ́ẹ̀ ni. Níbo wá ni Koleoso ń lọ? Níbo ni Ibrahim Yekini Iteledicon ń gbé wa lọ báyìí? Nínú apá keje bó ló ṣe fẹ́ di wọ́wọ́wọ́ tòrọ́mọ ti kọjú bàbá. Ẹ̀yin ẹ ṣáà wá nǹkan fìdílé. Koleoso apá keje tó bá ṣe ń balẹ̀ báyìí, ẹ̀yin lè máa kọ́kọ́ rí notification rẹ̀. Ẹ̀yin ẹ ṣáà ti subscribe. Ẹ tẹ subscribe kí ẹ like fídíò yìí. Ẹ̀yin ní notification máa kọ́kọ́ dọ́dọ̀ yín tó bá ti ń balẹ̀ gìjà sórí Iteledicon TV. Ẹ má yà sọ́tún, ẹ má yà sósì. Iteledicon TV ó náà ló lápá kẹfà, ibẹ̀ náà lápá kejì ó ti jáde. Ibẹ̀ ni wọ́n ti ń gbé sinimá yìí jáde láti àkọ́kọ́ díẹ̀ kejì. Ẹ ò rí ọmọ ẹ̀ ó yọjú ńsìn tí ó dẹ̀ mọ̀ pé ọmọ òun wà níbì kan. Òun fẹ́ sá ìyá tó gba ọmọ tọ́ nítorí wípé òun wò pé òun ló jẹ́ kí Osùn ó sá lọ. Ọmọ ti kojú bàbá ẹ̀. Kàyéfì ńlá. Sídí ló kọ́kọ́ rí i pé bọ̀dá mi, àdá kan mọ̀ ní ń bẹ lọ́wọ́ ẹ̀yin méjèèjì. Irú àdá tí ń bẹ lọ́wọ́ yín òun náà mọ̀ ní tún ń bẹ lọ́wọ́ ọmọ yìí Yèmọ́dé. Kí ló ṣẹlẹ̀? Ibẹ̀ náà ni wọ́n ti kọ watch out fún part 7. Koleoso ti di ṣíṣe fíìmù. Ẹ gbé àga kẹ́ ẹ jókòó kẹ́ ẹ máa jẹ gbádùn Koleoso ní. Ìwọ sáà ti bá mi subscribe sí channel yìí kó o lè gba notification pàápàá tí wọ́n bá ti ń drop Koleoso. Ẹ̀wọ̀ ọmọ ó kọjú sí bàbá ò mọ̀ pọ́ mọ́ ni. Ó wò pé irú àdá kankan, irú bàmú tí wọ́n jọ fà síra wọn lójú yìí ó náà mọ̀ ló ń bẹ́ẹ̀ ọmọ ní mọ́ pàyà